ìlù kan kò kí ń tún ègún jó. Nítorí pé èdè Ègùn kò ń ṣe èdè tó yàn térete àgbọ́lọ́gbọ́ àgbọ̀gbọ̀gbọ́ àpọ̀lọpọ̀lọ. So bí èdè bá ṣe rí ni ìlù ṣe ń sàn, nítorí pé àlùjó la pè ìlù, orin la máa kọ́lé lórí. No, God, please, no, no, no. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù tá a máa ń lù yẹn, ègùn ẹ̀yà kan ni. Ìlù kan ò kí ń tún ègún jó. A tó lù méjì máa tó jó. Ìlù méjì. Kò kí ń tó ègún jó. Ègùn tribe ni, ìlù drum ni. Ìlù kan ò kí ń tún ègún jó. ìlú kan ò kí ń tó ègún jó. Bí a ti ìlú yẹn bá pọ̀ ó máa tó jó. Ìlù kan ò kí tó ègún jó. kọ́ lọ kólù kó pọ̀ sí wa ni. Bíi mélòó? Wọ́n kólù 10 wá àbí báwo? Èmi ò mọ yẹn o. Ìlù kan drum, ìlù kan kì í tún ègún jó. Bí ò ṣe gba ìlù. Kí lẹ pé? Bí ò ṣe igba ìlù. Bí ò ṣe igba ìlù. Parí òwe yìí, ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù kan ò kí ń tún Kò kí ń tó ègún jó. ègbò jó. Ègùn. Ègún jó. Ìlù rẹpẹtẹ ló máa ń tó lórí yẹn, á lè jó sí dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ìlù kan kì í tún ègún jó. Mi ò gbọ́ ìròyìn kà ó. Ìlù kan ò kí ń tó ègún jó. Ìyẹn náà pọ̀ o. Ìyẹn náà pẹ́ tó fún mi ní mi. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù drum, ègùn, tribe. Ìyẹn lágbára o. Báwo la ṣe wá fẹ́ jó? Wọ́n ní túmọ̀ lọ́dọ̀ tèmi. Báwo la ṣe fẹ́ jó ìlù kan tó ègún jó? Báwo la ṣe fẹ́ jó? Ìlù kan kò kí ń tún ègún jó. Ìlù drum, ègùn, tribe ni ẹ̀yà kan ni wọ́n. So wọ́n láìkí orin, wọ́n dẹ̀ láìkí ijó. So ìlù kan ò kí ń tún ègún jó. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ìlù kan ò kí ń tún ègún jó. Èmi ò mọ yẹn. Ìlù kan. Bọ́dá mi, àwọn máa tún mọ̀ra o. Ìlù drum, ìlù kan ò kí ń tún ègún jó. Ègùn, tribe, ìlù kan ò kí ń tún ègún jó. Èmi ò dá mọ̀ yẹn o. Ìlù kan ò kí ń tún ègún jó. Èmi náà ti mọ̀ pé ibi tẹ́ ń bá lọ́gbẹ́ bá kọ́ mú kékeré tẹ́ bá fi síwájú ẹ̀ wà máa mú kí mo mọ̀ tó ń jẹ́ bẹ̀. Èmi ò mọ̀ o. Ègùn, tribe ni. Ìlù drum, ìlù kan ò kí ń tún ègún jó. Bí wọ́n bá bẹ lu kẹ́tẹ́kẹ́tẹ́ fún wọn bí ìbà tó wọ́n jó. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ìlù kan ò kí ń tún ègún jó. Mi ò mọ yẹn. Ìlù kan, ìlù drum, ègùn, tribe, wọ́n láìkí ijó, inú wọn máa ń dùn. So ìlù kan ò kí ń tún ègún jó. Mi ò mọ̀ sẹ́ẹ̀. Ọ̀pọ̀ ìlú náà lègùn máa jó sí. Ọ̀pọ̀ ìlù. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà lègùn máa jó sí. Tí ìlú kan bá ti tó ègùn jó, ọ̀pọ̀lọpọ̀ náà ló máa jó sí. A parí òwe yìí. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù drum, ègùn, tribe, ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù kan kò kí ń tún ègún jó. Ègùn ẹ̀yà ni wọ́n, ẹ̀yà kan ni. Tribe, ìlù kan ò kí ń tún ègún jó. Olú ẹ bá mọ̀ ẹ bá lù tó bá ní ìjòná máa jó náà. Ìlù kan ò kí ń tún ègún jó. Bẹ́ẹ̀ mi ṣe rí sí ni pé bí tonílù. Bíi tonílù. Bí ti onílù. Bíi ti onílù. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ìlù kan ò kí ń tún ègún jó. Mi ò máa gbogbo wọn yẹn. A parí òwe yìí. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù tí wọ́n máa ń lù yẹn, ègùn ẹ̀yà kan ni. So ìlù kan ò kí ń tún ègún jó. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìyẹn lọ́dún ẹ̀ kò mọ yẹn o. Ìlù kan ò kí ń tún ègún jó. Ìtumọ̀ tó túmọ̀ sí lọ́dọ̀ ti tèmi ni wípé like èèyàn kan kò kí ń dágbó ṣe like I don't even know how to put it but bóyá yé mi sí nìyẹn. God have mercy upon us. Bá a parí òwe yìí.
ìlù kan ò kí ń tó ègún jó. Ìlù kan òun tó ègùn jó. Ẹ ràn mí lọ́wọ́ bàbá. Apàyàn ni ẹ máa ń. Jẹ́jẹ́ help me out please. No, wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ o, wọ́n rìkọ́ọ̀dù kan tá à ń sọ yìí o. A ní kẹ́ ràn mí lọ́wọ́ ní ọ̀rọ̀ yẹn. Ìlù kan ò kí ń tó ègún jó. Egun. Ṣé egun? Ẹ̀yà ni wọ́n, ẹ̀yà kan ni wọ́n jẹ́ egun bẹ́ẹ̀ ni. Ìlù kan ò kí ń tó ègún jó. Èmi ò mọ ìlù egun tí ilẹ̀ Yorùbá ti mí lè mọ̀ o. Nítorí èmi ò mọ parí òwe tó sọ yẹn pé ìlù kan ò kí ń tó ègún jó. ìwọ náà ló máa sọ ní àná. God have mercy upon us. tó ẹ bá parí òwe yìí, ìlù kan kì í tó ègún jó, ìlù kan kì í tó ègún jó. Kí ni ìparí ẹ̀? Kí n tó sọ parí ẹ̀, ẹ kọ́kọ́ bá wa subscribe sí Bembeyeke comedy tẹ́ ń wò yẹn. Ẹ bá tẹ notification bell option all, ẹ share fẹ́lòmíì ká fi para wa lẹ́rìn-ín ṣùgbọ́n ká tún fi kẹ́kọ̀ọ́ àṣà wa, ìṣe wa, ìgbélárugẹ èdè wa kó túbọ̀ máa tẹ̀síwájú. Ìlù kan kì í tó ègún jó. Kí ni ègùn? Ẹ̀yà kan ni ègùn, ẹ̀yà kan ni ègùn. Bákan náà, ìlù drum, ìlù tá à ń lù, ìlù kan kì í tó ègún jó. Tẹ bá rí àwọn ẹ̀yà ègùn, wọ́n jẹ́ ẹni tẹ́ pé wọ́n fẹ́ràn àṣà wọn gan nínú orin wọn, nínú ìṣe wọn. Tẹ bá rí wọn dáadáa, tí wọ́n bá gbúrò orin wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí í jó. Ìyẹn fi hàn pé ìparí òwe yẹn, ìlù kan kì í tó ègún jó. Bí o bá ṣe ń lù kan fún un, la máa fọwọ́ lu àyà. Bó bá ṣe ń lù kan fún un, la máa fọwọ́ lu àyà. Tẹ́ bá wo ijó wọn, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí jó, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jó ijó yẹn, ẹ máa rí nǹkan tí mò ń sọ. Ẹ lè Google ẹ̀ kẹ́ wo ijó àwọn ègùn. Ẹ rí i pé wọ́n máa ń gbé àṣà wọn lárugẹ gidi. Òwe lẹ́ṣin, ọ̀rọ̀ lẹ́ṣin, òwe bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà. Ìlù kan kì í tó ègún jó. Bí ẹ bá ṣe ń lù kan fún un, ni ó máa fọwọ́ lu àyà. Òwe lẹ́ṣin, ọ̀rọ̀ sí lẹ́ṣin, òwe bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ tún wò ó lóní Bembeyeke. Ó yá, ẹ share fẹ́lòmíì. Ẹ jẹ́ kó mọ̀ pé Bembeyeke comedy ní YouTube ó yàtọ̀ pátápátá. Kẹ́ ẹ tún pín fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ la wà lójú òpó ayélujára gbogbo. Ó yá, ẹ máa wò ó lóní Bembeyeke.